ọlọ́dún ní kọ́kọ́ mọdún ẹ̀ lọ́dún Mírabel Adéyọ̀ Sọ́lá Bámigbálà òní lọ́jọ́ bí rẹ̀ ó yá jẹ́ ń bọ́ délé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílétò ọmọ ajílẹ̀ dógún ọmọ ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ọmọ ajíjẹ kàkó tó mú kọ́ yangan Ògbómọ̀ṣọ́ ọmọ abúgbòjà ibi tí bàbá yín pèrè sí ni wọ́n ń pè lókè elérin ibi tí bàbá yín pẹ̀fọ̀n sí ni wọ́n ń pè nísàlẹ̀ àfọ̀n ibi tí bàbá yín pààrà sí ni wọ́n ń pè nísàlẹ̀ ọ̀rá bàbá yín jagun títí ó gbórí ẹlẹ́mọ̀ ṣọ́wálé ló bàbá kó rọ̀ sọ́jà ajagun nínú ilé bàbá tó bí ọlọ́mọ ogun òjàjàjà kókó yín l'Ógbómọ̀ṣọ́ rí ẹ̀yin lọ́mọ ajílẹ̀ jogun Mírabel ló kú oríire òní kú ní kékeré máa dàgbà nínú ọgbọ́n máa dàgbà nínú òye kó dàgbà kó sanjọ́ fún bàbá kó sanjọ́ fún màmá rẹ ọmọ ológo ló jẹ́ ògo rẹ kó sì ní wọ́ọ̀kùn Mírabel Bámigbálà àníṣe ó kú oríire Nathaniel ẹ̀gbọ́n ọlọ́jọ́ ìbí ẹ kú àjọyọ̀ Othniel àti àjùlọ gbogbo wọn ni wọ́n ń bá ọlọ́jọ́ ìbí yọ̀ Yọ̀sọ́lá kó pẹ́ láyé ò ní fárùn lùgbà.